adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. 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 nílẹ̀ yìí ni lókè òkun ọlọ́run wá sẹ̀san ire. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. bẹ́ẹ̀ ṣe ń ṣe àtẹ̀tún fọ́lọ́ àwọn oníṣàláì mórè. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. ìzẹ́rù lìgì ná mi ná ìṣúkúrì ó tọ́pẹ́. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. bíbélì ló wí pé kọ́pẹ́ pọ̀jù béèrè wa lọ. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. mo ní ẹ ṣeun o adúpẹ́ ẹ̀yin ò ní tèmi gángan. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. adéyínká àyìndé ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà lórúkọ tèmi ń jẹ́ o. mẹ́rin máa dé. akérèfínú ṣọgbọ́n tí rèlú àwọn ọlọ́gbọ́n lọ ṣọdẹ ọpọlọ. wárí kẹ. ẹ̀yin aráàlú èbó mo kí yín o. ẹ sì kú déédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. pátápátá. bákan náà ẹ kú kẹ́ ẹ lè kéré oko délé tẹ̀ ń bá a kí. àwa nu. lábẹ́ bẹ́ẹ̀ wọn ò ní fòkú kó wá yín ránṣẹ́ sílé o. àmín o. gbogbo ẹni tí bá ń sọ pé àwọn nìyín ẹ mọ̀ ṣe pé àdúrà ni ẹ mọ̀ fi ran tọ̀hún lọ́wọ́. ó ti da. ìbá ṣe ọ̀rẹ́ ẹbí ẹ̀gbọ́n àti àbúrò. ẹ mọ̀ pé àǹtí mi sókè. ọlọ́wọ́n ràn yín lọ́wọ́ yín náà lè débi àwa yìí o. alábòsí. àbúrò mi lágbára ọlọ́run. ihun tá n pílánì fún ọ yóò bọ́ sí kí wọn náà lè wá. àṣẹ. ẹ rí i pé wọ́n mọ̀ ṣàmì tọkàntọkàn. kò yé wọn. nígbà àwọn náà bá débẹ̀. yóò yé wọn. tí wọ́n rí i pé àti fún yàn ní $20 gan èyí ṣe kéré mi. wàláì tàláì. irú wọn ní bọ́ sórí ẹ̀rọ ayélujára pé. kí ni. tí anybody bá bíìlù mi lásán èpè ló máa gbà. ẹ̀rí tí ń ṣe ń kó yìnyín ó kó yìnyín pẹ́ aláìmoore. alákọ̀rí. torá ìláròjinlẹ̀ ni ò jẹ́ kírú wọn mọ̀ pé. pé kí ni. ọmọ wowó lọ orówó yá ọlọ́run ò fẹ́ dójú tọmọ ńlọrọ̀ lú èbó. báwa. bẹ́ẹ̀ ọmọ sì wowó lọ kòrówó yá ọlọ́run ò fẹ́ lágbèsè bọ́mọ lọ́rùn ńlọrọ̀ àwọn tí ń gbé lú èbó gan fúnra wọn. wákàtí. torí pé ìdágìrì ẹlẹ́gìrì tó ṣara gìrìgìrì sì lè kíní gìrì tá a bá dúró tó lódùmarè gírígírí. ó pọ̀. tó bá wá rí bẹ́ẹ̀ gbogbo aráàlú èbó tí bá ń gbọ́ mi lónìí ẹ fọ́nrán mi káyé èmi ni advocate yín o. agbẹnusọ. iṣẹ́ lẹ̀ ń ṣe mo gbé kúdóòsì fún yín sàmọ́sángúdù yín láyé o. ayin yín o. mo mọ̀ pọ́rọ̀ mi ò ní dùnmọ́wọ́ tó ń jí fojoojúmọ́ tọrọ owó. yóò ti ká a la. wèrè ti ṣí broadcast fáwọn aráàlú èbó nìkan. ọlọ́ṣà. +229 orí Kotonu ló ti gbé ibi pẹlẹbẹ. ọ̀pọ̀ Ghana ó wá bọ́ sórí UK +447. ó upgrade. ará Amẹ́ríkà ò ló ń kà. ọ̀ṣà ará Canada àti Germany jọ pitimu. kí ló dé. gbogbo ìgbà nínú alákọ̀rí máa ń bàjẹ́ níkànnì WhatsApp tiẹ̀. status. meanwhile you don't have advantage for the nation. bẹ́ẹ̀ni. yet you still become a shortage for the government. ìtumọ̀. o wúlò fèèbò. ajitọrọ owó. ayùwà. ó tún ṣọ́ọ̀tì fúnjọba. ó ti yé mi. kèésì ṣe páwọn aráàlú èbó náà gọ̀. gọ̀kẹ́. tí wọ́n bá rántí bí wọ́n ti fi lé sí àánú àwọn aráalé a sì ṣe wọ́n. akíkọ̀. láì mọ̀ pé àgbájọpọ̀ hard-earned money aráàlú èbó. ní gbogbo ìgbà ní jagun ará Nàìjíríà fi ń pa mi ìdín o. ènìyàn burúkú. ẹ̀yin aráàlú èbó ni mò ń kó bẹ́rẹ́ fún lọ́wọ́lọ́wọ́. ẹ ṣé o. torí bí èèyàn bá lójú inú àti tìta torí bẹ́ẹ̀ tí ń fàárọ̀ ọ̀sán àtàlẹ́ yín ṣiṣẹ́. àbí náà. lórí pé ẹ̀fẹ́ jẹ́ èèyàn kẹ́ tó jẹ́ èèyàn. ẹ o. yóò rí pàdúrà ńlọrọ̀ yín tọ́ sí. wàláì tàláì. ẹ san táàsì ṣàwọn nǹkan míì síbẹ̀ ẹ̀ tún fowó ránṣẹ́ lé. àwa mọ̀ọ́rẹ́ o. láì mọ̀ pé ẹni yìnyín bá ti bágọ̀ ara ẹ̀ dọ́gba rọ́ọ̀gùn àbára ríro nírú ẹni bẹ́ẹ̀ nọ́ọ̀sì lábẹ́lé kò sì ní wí fẹ́ nìkan. ẹ ò ní sàárẹ̀. lèmi fi máa ń pé kà á dáa fẹ́ ni ọba ní òní dáa fáráàlú èbó. àṣẹ o. bẹ́ẹ̀ kò ní yẹ ni ọba ní òní yẹ yín o. ó ti rí bá. aráàlú èbó kùn ọ́ lówó olókèrè o ṣe thank you aláìmoore. jágbàjàgbà. igbe ẹ̀rí ń wèrè fún mi ló ń ké ká wèrè nìwọ náà o. wèrè gbájági. torí bá a ti ń wo wèrè ní wèrè ní wèrè náà ń wò wá ní wèrè. ó parí. meanwhile ìwú náà tẹ kékeré àwẹ̀ kàná tẹ dùngbẹ̀. òdodo ọ̀rọ̀. ẹ̀yin aráàlú èbó ẹ dì í mú o. ó yá ẹ̀tẹ̀ tí. gbogbo olórí ẹbí head of the family náà ká fọ̀rọ̀ lọ. lọ́nà wo. torí head of the family ibò mí. òun gan ni headache of the family wọn ẹ digest ẹ ìpín ìyọtọ́nù kára wọn. ó ti yé mi. ju gbogbo ẹ lọ ọmọ Nàìjíríà. à ń dáhùn. ẹ já máa fàdúrà fẹ̀mí ìmoore hàn sáwọn aráàlú èbó tí bá ń rántí wa kò yí sí o. àti gbọ́ sá. meanwhile if you are not grateful. kí ni ó ṣẹlẹ̀. àwẹ̀ you are grateful o. èèpà màdé yìí. wọ́n ń pè ẹ́. gbé e sókè. ọjọ́ ń lọ. mo ní adúpẹ́ o amóore ẹ̀yin olólùfẹ́ wa. adúpẹ́ o ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa.